ọjọ́ ńlá pàtàkì lọ́jọ́ tá a bí ni sílé ayé. Ibi àtayọ̀ dàpọ̀ ká tó parí pẹ̀lú ẹkún ewu ọmọ. Ọjọ́ tá a bí ni bá padà bá ní láyé ká dúpẹ́ fún Elédùmarè ló kàn. Ọmọ ọlọ́pẹ́ eléwé àràmọ́ tún gbòòrè ewì mi tajòdè àtàtà ọ̀rọ̀ tí ń tẹnu jù létè. Ẹ bá mi sọ fún ẹni tó ń lọ kó dúró ná, ẹ bá mi sọ fún ẹni tó ń bọ̀ kó rọsẹ̀ díẹ̀ ná. Ẹ má yà sọ́tún, ẹ má yà sósì, ilé ọmọ ọlọ́jọ́ bí ni mo ń gbà lọ. Àdíjàtú Oyèyẹmí Àyìnkẹ́, ọmọ Ọ̀páyínká Ayárẹ̀sà, olówó orí Ayajukutu ló ń sọjọ́ bí, Ìyájukutu ló ń sọjọ́ ẹ̀yẹ. Ní gbogbo ọjọ́ kẹrin oṣù kìíní January 4 lọ́jọ́ òun kúkú jẹ́ abálájọ tí ohun gbogbo fi ń dùn ní yùgbàyùgbà. Ìbàdí àrán sàmàmì ní tiẹ̀, ẹlẹ́yinjú ẹgẹ́ sàmáyíjú oge, eyín mẹ́nugún àrímà lè lọ àrípadà sẹ́yìn. Àdíjàtú ọmọ Ọ̀páyínká lọ́jọ́ bí òní, ẹni tí mo mọ̀ látọjọ́ tó ti pẹ́ ni. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ọmọ ọlọ́pàá eléwé àrà èmi kì í ròyìn èèyàn lásán. Ìyájukutu rẹwà, ó níwà, ó sì tún fi rẹ̀lẹ̀ kún. Tẹnu kọ́ tètè bọ̀lì kọ́, tẹnutẹnu tewìtewì ni wọ́n fi pò kìkì ẹ̀. Àrímà lè lọ àrípadà sẹ́yìn. Ṣebí nínú ìgbàgbọ́ ni mọ̀rìwó ti ń sẹ̀sọ́. Congratulation ọmọ ọlọ́jọ́ ìbí máa fò fáyọ̀, máa dá gànjọ́gànjọ́, àpọ́nbẹ́po rẹ, ẹni tó níwà mẹ́wàá ni. Èdùmàrè ló kúkú kẹ́ ẹ pẹ̀lú ọkọ rere àtàwọn ọmọ tó yàn tó yanjú ló jẹ́ kó ohun gbogbo máa dùn ní yùngbàyùngbà. Akíkanjú làdíjà kúkú jẹ́ àkàndá ẹ̀dá tí ò ṣe farawé ni. Ẹni ọ̀tá pètèpèrò kí wọ́n dáwọ́ ẹ̀dínlẹ̀ tó jẹ́ pé pípele ló ń pele sí i. Kó o pa bí mo pèsè ń pẹ́ kó wà bí ọ̀wàwà, kó o dàgbà bí àgbà kan tí wọ́n fọmọ wú sóńdè ló tún fẹ̀lẹ̀ mí kúkú ń wí. Àwọn ọmọ rere tó bí Modinat Arẹ̀sà, Serif Arẹ̀sà, Ganiyat Arẹ̀sà, Aminat Arẹ̀sà, Oyèyẹmí Praise. Wọ́n ń bọ́ dúpẹ́ lọ́wọ́ ọba ọgbọ́n ti di pẹ́ tó mọ́lẹ̀ tiẹ̀ sórí ọgbọ́n. Kàfáyàt Ọ̀páyínká pẹ̀lú mo pẹ́lọ́lá láti ìlú Èkó. Wọ́n ń bọ́ yin ọba ọ̀rọ̀ gọ̀jígọ̀ ọlọ́run àgbàlagbà lógo. Wàyó jẹ́ ìsúré gbalẹ̀ bàbá rẹ lọ. Ìwọ lọmọ Olúbùṣe nílùú Ìlóbù. Ìwọ lọmọ Olúfún Ajé, ọmọ Arẹ̀sà, Ẹ̀sà Jakin, ọmọ Wálànà ǹbá fún ọ níṣu jẹ, ọmọ Wálànà ọba jẹjẹjẹ, ọmọ Wálànà ọba mumumu, ọmọ Akitì olú ooo. Àyìnkẹ́ máa gbọ́ dídùn ẹnu mi. Ìwọ lọmọ tápà lè pe lókè ọya, ẹ̀yin lọmọ ibi tí ń pẹyẹ nínú oko, ẹ̀yin lọmọ òfò lọ́nà yàyó, ẹ̀yin lọmọ kú tí ń pani tí ń pa orí ẹni, ẹ̀yin lọmọ asọ̀rẹ́ mọ́mà mẹ́fọ̀n. Àyìnkẹ́, gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ ojúlùmọ̀ ló ń bẹ́ẹ̀ dúpẹ́ lọ́wọ́ ọba Jagunmọ́lú tí ń paná ogun láì làágùn. Wọ́n ní kí n máa wúre ọdún tuntun fún ọ wípé ọdọọdún làárọ̀ rógbó, ọdọọdún làárọ̀ mobì lórí àtẹ, kó o gbó, kó o tọ́, kó o fọwọ́ pawú, kó o fèrègì jòbì nínú owó ọmọ àìkú tí ṣe bá lè ọ̀rọ̀. Igbá ilé rẹ̀ èlé ni, àwo ilé rẹ̀ èlé ni, orí ajẹ́ kó gbélé ayé ṣe rere, kó jẹun ọmọ nínú àlàáfíà.